Nítorí Tinubu, MC Oluọmọ àtàwọn ọmọ ẹ̀ ya sí títì, kò sọ́nà látèkó sóṣòdì. Pẹ́gọ́pẹ́gọ́ làwọn èrò ya dé ọ̀nà márosẹ̀ tó lọ láti Sùúrùlérè wá sí Òṣòdì lówùúrọ̀ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 9 oṣù kẹwàá yìí. Kò sọ́nà rárá fún ọkọ̀, kẹ̀kẹ́ márúwá tàbí ọ̀kadà kankan láti kọjá látàrí ìrìn àyẹ́sí àkànṣe kan tí olórí ìgbìmọ̀ tó ń ṣàkóso àwọn gáréèjì ọkọ̀ lẹ́kọ̀ọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà táwọn èèyàn mọ̀ sí MC Oluọmọ ṣètò rẹ̀. Ó lóun àtàwọn èèyàn mílíọ̀nù 5 fẹ́ rìn yípo Èkó láti ṣàtìlẹ́yìn fún olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti olùdíje fúnpò gómìnà Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú. Láti àfẹ̀mọ́jú ọjọ́ Sunday ọ̀hún làwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò láti orígun mẹ́rẹ̀ẹ̀rin Èkó ti ń rọ́dé sí pápá ìṣeré Teslim àti ti àpapọ̀ ilẹ̀ wa National Stadium tó wà lágbègbè Sùúrùlérè náà. Lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ ọlọ́gbàjọgbà ni wọ́n ń dé, kálukú wọn ni wọ́n wọṣọ ẹgbẹ́jọdá, ọ̀pọ̀ sì dé fìlà tí wọ́n ya àmì tó máa ń wà lára fìlà Tinubu sórí, bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin àyẹ́sí àti orin òwe lóríṣiríṣi. Yàtọ̀ sáwọn onímọ́tò, àwọn gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ wa náà kò gbẹ́yìn. Lára àwọn tó tètè dé síbi ètò náà ni àwọn tí Saheed Balógun kó sòdí bíi Fausat Balógun táwọn èèyàn mọ̀ sí Madam Sajẹ, Ẹ̀bùn Olóyèdé tí wọ́n tún ń pè ní Ọláìyá Igwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn òṣèré tíátà elédè Ìgbò náà wá pẹ̀lú. Kíní ọ̀hún kò sì yàtọ̀ sí ayẹyẹ kánífà ńlá tí wọ́n máa ń ṣe. Àmọ́ láti àfẹ̀mọ́jú náà ni òjò ti ń rọ̀. Inú òjò náà làwọn èrò ọ̀hún ń dé sí. Kálukú wọn ló ń wá láìlọ́nù tí wọ́n máa fi tọ́jú fóònù àti àwọn nǹkan tí omi lè bàjẹ́ tó wà lára wọn sí. Wọn kò sì kúrò nínú ejiwọ́wọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹsẹ̀ rìn láti Sùúrùlérè wá sí ọ̀nà Òṣòdì. Wọ́n gba ọ̀nà Fúnṣọ́ Williams jáde sí Bọ́ládé. Bí wọ́n ṣe ń lùlù ni wọ́n ń dárin ọlọ́kan òjọ̀kan, wọ́n ń gbé, wọ́n sì ń jó àjórìn lọ. Gbogbo orin ọ̀hún kò kọjá pé Tinubu àti Shettima ló máa di ààrẹ àti igbákejì ẹ̀ lọ́dún tó ń bọ̀. Sanwó-Olú sì gbọ́dọ̀ ṣe sáà kejì lẹ́kọ̀ọ́. Bákan náà làwọn agbófinró àti ẹ̀ṣọ́ aláàbò pé bìbà síbi ayẹyẹ ọ̀hún. Látòrí ọlọ́pàá sí sífù dìfẹ́ǹsì àtàwọn ẹ̀ṣọ́ neighborhood Èkó àtàwọn ẹ̀ṣọ́ aláàbò aládàáni míì kò gbẹ́yìn. MC Oluọmọ tó ti kọ́kọ́ sọ pé òun ṣèfàwọ́rò lórí ayẹyẹ náà kéde lọ́jọ́ Sátidé tó ṣáájú pé ìdíje ọ̀hún máa tẹ̀síwájú wàyí. Ó láwọn àgbààgbà àti ìjọba Èkó ti fọwọ́ sí i àti pé ìyàláyà ayẹyẹ àtìlẹ́yìn lèyí táwọn fẹ́ ṣe yìí. Ó níṣe làwọn máa ti Èkó pa fún Tinubu àti Sanwó-Olú. A fẹ́ láti ṣàfihàn àtìlẹ́yìn wa bá a ṣe pọ̀ tó, bá a ṣe lérò lẹ́yìn tó, káwọn èèyàn lè mọ̀ pé kì í ṣe ṣeréṣeré rárá. Àwọn olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC máa wọlé láìsọsẹ̀ lọ́dún tó ń bọ̀ ní gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọ́lá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online.